káàsán onílé lóko níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wá ẹ kú dédé àsìkò yìí. Orúkọ tèmi ni Sábà Àjọkẹ́ ìyá Mikael láti ìlú Kòbẹ́. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nǹkan tó fà á tí ẹsẹ̀ wa fi pé ní ìlú Kòbẹ́ ní èní ni pé àwa ń yayọ̀ pé àwọ̀ tó wà nílẹ̀ Ọlọ́run ká kó nílẹ̀ pátápátá. Ayọ̀ ẹ̀ ni gbogbo wa péjú pésẹ̀ ni à ń yọ̀ ní ọjọ́ ní nílùú Kòbẹ́. Ní àwọn Kòbẹ́ pé gbogbo àwa Kòbẹ́ á pé gbogbo àwọn community tó gbogbo àwọn artist tó wà ní Benin la pè níbí yìí pé kí wọ́n wá bá wa yayọ̀ ogun tí Ọlọ́run ṣe fún wa. Ẹ ṣeun. Ìmọ̀ràn tí èmi lè gba gbogbo wa pátápátá ni pé ká jẹ́ kí ìfẹ́ jọba láàrin wa. Ohun tí ìfẹ́ bá ṣe tì ilẹ̀ ni ó gbé. Ká jẹ́ kí ìfẹ́ òtítọ́, ìfẹ́ láì ṣe ẹ̀tàn, ó tẹ̀ mí lẹ́sẹ̀, ó já mi lé nǹkan náà. Ká jẹ́ kí gbogbo ẹ̀ kúwé kó kú gbò láàrin wa. Tí a bá ti nífẹ̀ẹ́ ara wa tá bá ń jẹ̀gbín, èmi rò pé ibi tá fẹ́ dé á débẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Mo dúpẹ́ lọ́dọ̀ gbogbo yín. Ọlọ́run yóò máa ràn yín lọ́wọ́. Ọlọ́run yóò sì gbé ilé iṣẹ́ náà ga. Òkè òkè ni ọwọ́ afúnni gbé, òkè òkè ni ẹ ó mọ̀ lọ. Gbogbo ibi tí ilé iṣẹ́ yìí bá fẹ́ lọ lágbára Ọlọ́run, ọkọ̀ wọn ò ní fi igbó ṣe ọ̀nà. Inú ọkọ̀ ni ó máa rí, wọn ò ní rí ẹ̀yìn ọkọ̀. Iṣẹ́ dáadáa ni wọ́n wá ṣe lẹ́nu kan.